Wow! You clicked on this video! Thank you so much for clicking this video. I appreciate you. My name is Femi Adebile. They call me Fejus Baba. I am a filmmaker, a content creator. I'm an actor too. This is my YouTube channel. Please do well to subscribe to this YouTube channel and click on the bell to get notified when we drop our goodies and our movies on this channel. I celebrate you. Oh. Several times. But you shall answer me with me, you shall. Tori, a me will pay. Case a better. Could I pull him again? Mamma de Losa. Gary, look before me. Gary? Gary, I take one. Gary, need to look for him. Saturday, if you let. Oro, Loma, bone in Bully Baddy. Sherry, mommy. I shall be glad to join Latin. Do do lua. I be born in a week like me. Not joking. I'm not machine. Oh, you make me bad, boy. Make bad. What call him Lucy? Suba, agwe yana ni olu. Mo wa lebo do joko king kabo bira. Oh, ma pop bolo wo mi. Oh, debayo. Oh, feya wo mi. Mommy. I'm a Christian, you're fired by your wage. Oh, or a lesson, Leo. Or a lesson, by you to say, Beckham. Oh, be Lemina. No, why they won't call me called by the media. Oh, if you go back, who call me so for them? Oh, what did that roll up? What did they give me for that so cool? A minute while I'm talking off a big meal. Oh, well. I'm going to go to the house.
fowole o da be e joko o a jo ma ti do lu fun ni ikini ti won go rubbish. Good. So some people money pay my ferry. Benny, sir. Oh, Bayo. Yes, sir. You are welcome, sir. Cabo, when you to check in dinner? I'm not the same thing. Hey, anyway, come on, follow me. But you need another letter of Ben. But this particular one, must have a fair girl, gun scene. So this is your red card. And red card means out of the field. So out of my workplace. And you can tell me what you see. But enjoy. Ema bo. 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 Ema bo.
ń ṣe bí aláìgbàgbọ́ níbi gbẹgbọ́ sókè ẹnu ìyàwó yín. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ wò pásítọ̀ ẹ fi mí lẹ́jọ́. Ẹ fi mí lẹ́jà rí. Tó ẹgbẹ́ ilé wà ní situation tí mo wà ní, ẹ ti máa padà sẹ́yìn. In fact, ẹ ti máa kọjá àgbò mọ́ra. Ṣé nǹkan tẹ́ ẹ sọ fún mi ní ìsinmi pé ẹ fẹ́ padà sẹ́yìn? Ẹ wò pásítọ̀, tẹ bá sọ bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀ náà nìyẹn. Ó tẹ̀ jẹ́ 1 minute péré mo fẹ́ fi padà sẹ́yìn. Ìgbà mo fẹ́ ṣí owó ọmọbìnrin burúkú yìí pé kò le. Ẹ wò ó, wò ó, nǹkan tí máa fojú ẹ rí, wà á gbà. Ìwọ, ìwọ, mo pàṣẹ lórúkọ Jésù ẹ̀ wò padà sínú ayé. Wọ́n ti já mi dúró lẹ́nu iṣẹ́ náà. Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi náà. Ọmọbìnrin burúkú yìí dẹ̀ ló kọsẹ̀. Ó dá mi dúró sílé ó ní tí ì bá fún lówó ọbẹ̀ pé mi lè jáde. Ó ní àfi kí n fowó ọbẹ̀ sílẹ̀ lẹ́nu tó jẹ́ pé gàrí ló máa ń fún màámi mu. Ó ní màámi ò lè yí tó lè fi jẹran. Ṣé rí pásítọ̀ àjẹni? Èmi dẹ̀ rí ọkọ àjẹni mi. Báyọ̀ ń pamọ́ mi o, ìfúnmọ́ mi ń dárí mu. Màá tí ò ṣe pé mi ò fẹ́ dàgbà. Ọ̀wà dé dàgbà bó ti gbé. Ṣé ọ sọ pé ó fún mi gàrí? Ó lò fún mi gàrí tó gbé gàrí àtẹ̀pà fún mi, ó ti gbàgbé. Tó tún fún mi ń bẹ́ sí kẹ́ tó ní fi jẹkà, ó ti gbàgbé. Ẹyin pásítọ̀, ẹ̀yin náà ẹ sàánú mi nínú. Èyí ìtọ́jú wa kò lè ṣe, èyí ọmọ kò sì bí. Olóhùn ló ń ṣọmọ. Olúwa kúkú fẹ̀mí àtọkọ mi lọ́mọ ti wá. Ó lè bímọ. A lè bímọ. A lè bímọ. Ṣé wọ́n jẹ́ Màríà ìyàwó Jósẹ́fù tó lóyún ẹ̀mí mímọ́ níbo ló ti fẹ́ rí? Sọ fún mi. Má ṣẹ́jú sí mi o. Má ṣẹ́jú sí mi. Má ṣẹ́jú sí mi. Pásítọ̀, ọ̀rọ̀ délẹ̀ mo fẹ́ sọ. Kí ló dé? Kí ló dé? Ṣé rí? Láti jọ tí èmi àti ọmọbìnrin burúkú yìí ta ti fẹ́ra wa. Àjọ ní àjọṣepọ̀ lẹ́ẹ̀kan rí. Bẹ́ẹ̀ ni, ó ní mi ò gbúdọ̀ sọ síta pé tí n bá sọ ṣe ni máa hù. Ẹ wò ó, ẹ lọ ra pósí. Adébáyọ̀ kún farabalẹ̀ farabalẹ̀ yálàyé èrè oyé wa. Ṣé ìtọ́ ń sọ ní ìsín ni pé láti bí ọdún kan àbọ̀ tẹ́ ti ṣèyàwó o sí kíní burúkú yìí lásán wò? Bẹ́ẹ̀ ni màámi, ó ní tí n bá sọ síta pé ṣe ni màá gbé. Tó sísá tí múkẹ́, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé fún mi, kí ló ń ṣẹlẹ̀ gan? Láláyé. Mi ni mo dáa tó yìí. Yálé ẹlẹ́sìn òsì gbélé rẹ. Abẹ́ẹ̀mí, ẹ̀rí gèlè mi. Baálé mi. Àyọ̀ká tèmi nìkan ṣoṣo. Àyọ̀ká yọ̀ká. Ẹ̀rí mi, ẹ̀rí mi, ẹ̀rí mi, ẹ wò mí. Ọ̀rọ̀ ohun ọ̀pọ̀ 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 ọ̀pọ̀. Ẹ sanwó gèlè mi yìí. Wọ́n san, wọ́n san. Èyí ìdá, èyí ìdá. Ẹ̀sà ògbé ara òde ògbólúkẹ́. Ọmọ apọnkẹ́ bí ẹni tó ń pọnmọ ẹ̀sà ògbé mọ̀fòdé èmi sàkárẹ̀ kan jẹ. Ọmọ bàtà ló já lògbé bàjẹ́. Ọmọ ọ̀làǹgẹ̀ ọ̀wọ́ sọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ bóra mọ́ pagbọn ọ̀rọ̀ fara mi bọ̀. Níwájú ológojò ibẹ̀ gún larí. Láàrin ògbín ibà igun láyé, mo jẹ́ mo pu ọbí ẹni tó ń kú sẹ́kọ̀ kọ̀sọ̀ ni mo fi kú wọ́ọ̀ mi dáadáa. Àyà yín lẹ̀ ń ké sí. Yọ̀yẹ̀ o, yọ̀yẹ̀ o. Mo gbọ́ ṣùgbọ́n. Ẹ̀mí ẹyin ní mi lẹ́kì tó bá wọn. Ọ̀nà pé n tọ́ da ni pé kí n jókòó báyìí. Kọ́ ọ bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Èyí ìdá àbí ọ̀dá. Mo tuntun jókòó. Bálẹ̀ mi ẹ̀ ṣeun. Bàbá Tinúkẹ́, ẹ jẹ́ àríra. Ọfẹ́ rí mi nù lé. Fún kí ni? Mo kàn fẹ́ bá yín ní gbólóhùn. Ẹ lè rí wọn o.
tori wahala yin mo npo akoko temi mo wa yi o keni keni mo le mi di eru e dakun ah kilo de kini wahala yin boro se ri lo gbon oro to ba soso ni se tori pe eyin ati yawo yin wa nta mi oge ni isin a le ba n soro mo mo se ni aje ri un ba mi se mo ti ko ja ni aso die sa die si pe anta mi oge nigba nga to si ri ba o si pele ngo o lo nigba ti je ko se ni o de ona mu be ni be ni e ti sakoko yi koja e dakun se yawo re ona mi ni rai iwo na wa ma gbe leyin re o wa so mi di gbe awo wo lowo yawo re a gbe yawo re le mi lori igbodo soro mo ni ile wa ma soro si ni sakasaka e ko se ni soro sakasaka si o gba fun aji le gba fun gbadan loko ngba ti wo na ma ju wa to ma ju wa to ma ju wa to ma to ma o do o ri di o loju gba ndan ba ma mi ma ene leni omo to ye ko poju re ko ke ko ge eh gba pelu bo se ri be ni o ma ju ma ma lo ma subo o ye ke ranti pe ki se ba se jo soju re o nigba ka jo to bi lo je de be ba ti e wa ranti bi ta nlo o ye ka le ranti bi temi ati yin ti nbo ko ye ka wa jo yari yawo ko ya le egba mi o bo ibo la ti mo pe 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 a ti bi kankan wa emi atoko no dadango ni alai ni rori a ti bi kankan wa imbo mo foju si ibi ti ayo ka wa ngba ti mo n se radarada ti mo n wa wo radarada radarada ju obi oloka o laka kun o gba o ma o loye eh iwo na wo edu o ayo ka wo edu ayo ka si du o re si o wa do ki n so fun o ke ku logo so fun toko ni sori to ba du o lori ni pe o ni fi ori omo yi omode o ni fi ra balẹ wo na ni ni fo kan balẹ nu le sube fo le fo lawo e fo ki ni e fo lawo ta le fo ta le lebo baba na re sogun kama omo aje wo odi gba o se raye mi lode o e gbo bi ti rodu epele lori o se ri o asori re o ti e pe ri loni o jade le Bẹ́ẹ̀ni. Wọ́n bí ti fojú sí náà. Bẹ́ẹ̀ni. Yóò bá bá. Sorry, then, so far, one day,
Kwa atan. Si yo. Kete. Iso kwe. Uti da bay. Asake. Asoto ofi se yo la lo so suri. Owa me te abiyote. Si yo. Toba ribe. Adase ne huma. Iba ke unya. Eyin iya mi o soro mo niga asake aso to fi se laare lo so osu ri to ba wa ri be omo nu oka ni se ku poka omo nu ere ni se ku pe be ni igba ku gba to ba ti le mu aso yi to tun lo lati fi se laare bo ti se lo so osu ina bo si ola bi aso won ni ebon lala nigba ni lojo oku arun jankan ni gbegbe juma sale moran ki moran bayi ni bewu lorun ope taja bagbo afidi bole yo ya ntese pepeye arita gri bayi ni tejo yo tani ni je atule egbon ojo ta kede ju pe kan ba foju kan le ojo na ni kan le pa be ni mo so yi pe omo nu oka ko ma se ku poka omo nu oka ko ma se ku poka omo nu oka ko ma se ku poka Modana. Sí, y te avisan, ¡eh!
yin san mi te san fun omo mi ba ra re ti ba la san ba ra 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 ba Atego tan nikan ori bi se o ba pe ni enike pe se baba ri be e wa baba mi lo baba mi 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 Aya mi daku ma binu ma binu ha ha That's your majesty calling Tana. No, it is that they will see a lot. I said, well, that's it. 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 Auntie, me. What money? What money? What is it? Palemo? Ah, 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 Awa rin kiri. Awa dabi omo ti o leyan ti o le nikan. O ga o. Aunty mi. O munu to, mo ti ni e mo ro. E mo ro. To pe ko le yi oti e na ni se. Are you
Ah, guru, mora.
lati wa won loni eyin eni lati wa won lo ani lati lo be won eni lo lati dariji won ki gbogbo wahala ko le kuro nle ki alaafia ko le joba ninu idile ni pastor wa kan lo baba yin ni dariji ta ni e ma dariji won olo ma ji te o ba dariji won alaafia o ti le joba ninu idile ni a nilo lati wa won lo a ma be won e won ma dariji ni eyin na ma dariji won alaafia le joba ninu idile ni a nilo lati wa won lo ni o pastor mi le lo a ma wa won lo ni brady bayo a ma wa won lo ni pastor a ma wa won lo ni e mo ko to se fun mi ni a ma wa won lo ni a ma lo be won e ma dariji won tokun tokun e ma sure fun awon na sure fun yin papa mi lo se ko pa ira mi ah e ma dariji won e ma dariji won gege bi onigbagbo te o ba fe dariji won e gbudo dariji won tori alaafia inu idile alayo tolorun fi fun yin e ma dariji won aburo mi tun ku e ma dariji won pastor e ma dariji won ma lo thank you.
láàrin. Kí ló ṣẹlẹ̀ bàbá? Bá a ti rí. N gbọ́ rẹ bàbá rẹ díẹ̀. Ó sá gbogbo akitiyan tó lè sàn láti wá o. Ọ̀pẹ ni àìsàn burúkú yìí kì í mọ̀lẹ́ lọ́wọ́. Ó fi kú sàgbà. Sọ̀rọ̀ alákejì. Sista Timoke, ẹ ṣaragiri ẹsìn lọ́kọ̀. A ti gbìyànjú tiwa. Ṣùgbọ́n ohun tó ṣe kókó pàtàkì ní ìsìn ni pé kí ẹ máa gbé ìgbésí ayé ọ̀tún pẹ̀lú ọkọ yín. Mo dùn wá pé bàbá ọmọ Jésù kò tóbi gan-an. Ẹ já lọ, ẹ ṣaragiri. Bàbá, a tún padà yọjú sí i. Kò sí ọmọ mọ̀ retí. Nínú ìdí àìnídàríjì ni mo wà tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí mo ti di best friend ọkọ mi. Ṣé bàjẹ́?